Esekieli orí 13. Ọ̀rọ̀ Olúwa sì tọ̀ mí wá wípé, ọmọ ènìyàn, sọtẹ́lẹ̀ sí àwọn wòlíì Israẹli tí ń sọtẹ́lẹ̀, kí o sì wí fún àwọn tí ń ti ọkàn ara wọn sọtẹ́lẹ̀ pé, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Báyìí ni Olúwa Ọlọ́run wí, ègbé ni fún àwọn aṣiwèrè wòlíì tí wọ́n tẹ̀lé ẹ̀mí ara wọn, tí wọn kò sì rí nǹkan. Israẹli, àwọn wòlíì rẹ dàbí kọ̀lọ̀kọ̀lọ̀ ní ijù. Ẹ̀yin kò tí ì gòkè lọ sí ibi tí ó yá, bẹ́ẹ̀ ni ẹ kò sì tún odi mọ fún ilé Israẹli láti dúró lí ojú ogun lí ọjọ́ Olúwa. Wọ́n ti rí asán àti àfọ̀ṣẹ èké pé Olúwa wí, bẹ́ẹ̀ ni Olúwa kò rán wọn. Wọ́n sì ti jẹ́ kí àwọn ẹlòmíràn ní ìrètí pé wọn ó fi ìdí ọ̀rọ̀ wọn múlẹ̀. Ẹ̀yin kò tí ì rí ìran asán, ẹ kò sì tí ì fọ àfọ̀ṣẹ èké, tí ẹ̀yin wí pé Olúwa wí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni èmi kò sọ ọ̀rọ̀. Nítorí náà báyìí ni Olúwa Ọlọ́run wí, nítorí ẹ̀yin ti sọ̀rọ̀ asán, ẹ̀yin sì ti rí èké. Nítorí náà, kíyèsí, mo dojúkọ yín, ni Olúwa Ọlọ́run wí. Ọwọ́ mi yóò sì wà lórí àwọn wòlíì tí wọ́n rí asán, tí wọ́n sì ń fọ àfọ̀ṣẹ èké. Wọn kì yóò sí nínú ìjọ àwọn ènìyàn mi, bẹ́ẹ̀ ni a kì yóò kọ̀wé wọn sínú ìwé ilé Israẹli. Bẹ́ẹ̀ ni wọn kì yóò wọ ilẹ̀ Israẹli. Ẹ̀yin yóò sì mọ̀ pé èmi ni Olúwa Ọlọ́run. Nítorí tí wọ́n ti tan àwọn ènìyàn mi wípé, àlàáfíà, bẹ́ẹ̀ ni kò sí àlàáfíà. Ọ̀kan sì mọ ògiri, sì kíyèsí, àwọn mìíràn sì ń fi amọ̀ tí a kò pò rẹ́ ẹ. Wí fún àwọn tí ń fi amọ̀ àìpò rẹ́ ẹ pé yóò ṣubú, òjò yóò rọ̀ púpọ̀, àti ẹ̀yìn yìnyín ńlá ó sì bọ́, ẹ̀fúùfù líle yóò sì yá. Kíyèsí, nígbà tí ògiri náà bá wó, a kì yóò wá wí fún yín pé, rírẹ́ tí ẹ̀yin rẹ́ a dà. Nítorí náà báyìí ni Olúwa Ọlọ́run wí, èmi ò tilẹ̀ fi ẹ̀fúùfù líle yá ní ìrunú mi, òjò yóò sì rọ̀ púpọ̀ ní ìbínú mi, àti yìnyín ńlá ní ìrunú mi láti run. Bẹ́ẹ̀ ni èmi ò wó ògiri tí ẹ̀yin fi amọ̀ àìpò rẹ́ lulẹ̀, èmi ò sì mú un wá ilẹ̀, tó bẹ́ẹ̀ tí ìpìlẹ̀ rẹ̀ yóò hàn, yóò sì ṣubú, a ó sì run yín lé àárín rẹ̀. Ẹ̀yin ó sì mọ̀ pé èmi ni Olúwa. Báyìí ni èmi ó mú ìbínú mi ṣẹ lórí ògiri náà, àti lórí àwọn tí ó fi amọ̀ àìpò rẹ́ ẹ. Èmi ó sì wí fún yín pé ògiri náà kò sí mọ́, àti àwọn tí ó ti rẹ́ ẹ. Èyí nìní àwọn wòlíì Israẹli tí wọ́n sọtẹ́lẹ̀ ní ti Jerúsálẹ́mù, tí wọ́n sì rí ìran àlàáfíà fún. Bẹ́ẹ̀ ni àlàáfíà kò sí, ni Olúwa Ọlọ́run wí. Ìwọ ọmọ ènìyàn, dojúkọ àwọn ọmọbìnrin àwọn ènìyàn rẹ bẹ́ẹ̀ gẹ́gẹ́, tí wọ́n sọtẹ́lẹ̀ láti ọkàn ara wọn wá, kí o sì sọtẹ́lẹ̀ sí wọn. Sì wí pé, báyìí ni Olúwa Ọlọ́run wí, ègbé ni fún àwọn ọmọbìnrin tí ń rán tìmtìm sí gbogbo ìgbọ̀nwọ́, tí wọ́n sì ń dá gèlè sí orí olúkúlùkù ènìyàn láti ṣọdẹ ọkàn. Ẹ̀yin ò ṣọdẹ ọkàn àwọn ènìyàn mi bí? Ẹ̀yin ò sì gba ọkàn tí ó tọ̀ yín wá là bí? Ẹ̀yin ò wá sì bà mí jẹ́ láàrin àwọn ènìyàn mi nítorí ìkúnwọ́ ọkà bàbà àti nítorí òkèlè oúnjẹ, láti pa ọkàn tí kì bá kú, àti láti gba àwọn ọkàn tí kì bá wà láàyè là, nípa ṣíṣèké fún àwọn ènìyàn mi tí ń gbọ́ èké yín. Nítorí náà báyìí ni Olúwa Ọlọ́run wí, kíyèsí, mo dojúkọ àwọn tìmtìm yín tí ẹ̀yin fi ń ṣọdẹ ọkàn níbẹ̀ láti mú wọn fò. Èmi ò sì yà wọ́n kúrò lé apá yín. Èmi ò sì jẹ́ kí àwọn ọkàn náà lọ, àní àwọn ọkàn tí ẹ̀yin ń dọdẹ láti mú fò. Gèlè yín pẹ̀lú lé èmi ò ya. Èmi ò sì gba àwọn ènìyàn mi lọ́wọ́ yín. Wọn kì yóò sì sí lọ́wọ́ yín mọ́ láti máa dọdẹ wọn. Ẹ̀yin ò sì mọ̀ pé èmi ni Olúwa. Nítorí pé èké lé ẹ̀yin fi mú ọkàn àwọn olódodo káàánú, àwọn ẹni tí èmi kò mú káàánú. Ẹ̀yin sì mú ọwọ́ ènìyàn búburú le, kí ó má baà padà kúrò lé ọ̀nà búburú rẹ̀ nípa ṣíṣe ìlérí ìyè fún un. Nítorí náà, ẹ̀yin kì yóò rí asán mọ́, ẹ kì yóò sì máa fọ àfọ̀ṣẹ. Nítorí tí èmi ò gba àwọn ènìyàn mi kúrò lọ́wọ́ yín, ẹ̀yin ó sì mọ̀ pé èmi ni Olúwa.